Ogbo ni lo biba wa ni bo ma raye nu o ani tenu bo bi owo o adara fun wa ko ni da le fun wa adaki ro ko ma bo ale idaki ro ko ma bo ale balapa nle de ba ro ko to ba ro sa ile ni fa bo si o gbogbo yin te wa lajo e ni ku ajo bi efin o anamu ntoga ogbo bi ta re ti ayo wa ore wa yo ti wa lowo o ore dunu ore dunu ta reti yo wa wadele yo ka wa mole a ri mu a ri lo yo pe ti dojo ale fun wa bebe wa bi egbe wa ba tin nawo a ne ba won naju kila fe bara wa soro si alai wo po lawujo ti opolopo iyan ma la ani ala lọlọrun fi se apẹrẹ atona irin ajo aye wa siwa si omo wa si omo wa si yawo wa latara yawo saroko si arebi si inu ilu ona ti alagba wa lorisirisi ni yi egun odile ala ma so tumo re ogun ti njani to farapamo ala ma ti be tu jade ọpọlọpọ èèyàn ni máa ń dárú àláyé tọpọlọpọ sì ti jì sọfí àwọn mẹpo wá mẹkuwá tí ó sì rí bẹẹ tí alátọ́dún ṣe papọ̀ mọ́ òkú àásọ̀dí ẹ̀mbẹ́ fún wa a máa tẹ̀síwájú ní ọjọ́ míì ǹjẹ́ gbọ́ báyìí a máa tẹ̀síwájú ní ọjọ́ míì lórí ẹ̀ gbogbo wa a ní sọkú mọ́ ìyá lójú a ní sọkú mọ́ bàbá lójú gbogbo wa a dọ́gba a dògbó tagbárí lédùà má bá mi kálọ̀. Ogun ni abẹ́ òbí kan ilé ayé ogun ni abẹ́ òbí kan bó pa lẹ́sẹ̀. Ènìyàn bí àparù lọmọ aráyé wá. Ilé ayé ogun ni abẹ́ òbí kan. Ilé ayé ogun ni abẹ́ òbí kan. Ṣé bílé ayé ogun ni abẹ́ òbí kan. Bó pa lẹ́sẹ̀. Ènìyàn bí àparù lọmọ aráyé wá. Kí èèyàn bá láàlá ní ojú oorun pé òun kú àwọn èèyàn wá ń sunkún èèyàn pọ̀ wọ́n sunkún wọ̀lọ́ lálàá o ipò òkú o àkọ́kọ́ mbẹ̀ tó bá jẹ́ pé ẹni yìí ń sàárẹ̀ tẹ́lẹ̀ lọ lárú àláyé táláyé bá ń wá lemọ́ kọ̀dá ẹnìnà yọ tẹra mọ àdúà dáadáa tí kádàrà rẹ ọba tí kò ní lọ ṣùgbọn àláyé ọwọ́ pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé tí bá ti la lemọ́lemọ́ báyìí àlànà àpadà máa wá sí musẹ kádàrà bù ní kò lórí wa làwọn èèyàn fi máa sọ pé ẹni yìí sì ti ń sọ o àwọn àmọ̀ pé bí ó ṣe rí ni tó bá jẹ́ pé fúnra ọlọ́run ọ fẹ́ kó túfọ̀ ara rẹ̀ aláyọ̀ máa wá lemọ́lemọ́ làwọn àgbàlagbà sọ pé kí wọ́n ó ṣe ìràpadà fún yàn tó bá jẹ́ pé àsìkò ẹnìyẹn ti díù tí ọ̀ṣọ́gbọ́n tí wọ́n lè bí wọ́n ṣe ràpadà fún jù bẹ́ẹ̀ lọ yọ̀ lọ ṣùgbọ́n tó bá jẹ́ pé
asiko re o ti ko ni waju oluba to da to je pe aburu fe wa lati pase eda kan ni latara adua sara olohun a ma gbe aburu na fufun yen sugbon to ba je pe eni ti o sare to laru alai pe oun ku le fokan bale emeri ogun daada sugbon ru alai akima ro kaakiri adua lo ma se o se ma se sara tori to ba lo ro alai teni ti o feran re imoran koku koku na ni o ma gba si o ti a ba laala si oku eni ti oku yi so pe otutu mu ohun ti n sunkun pe otutu mu ohun ti n toro aso tabi ari oku naa ni wo ọna meji lo gba wa to ba je pe eni yi ba n be ninu yinyin boya mọṣuari loku yi wa ibada katete lo gba oku yi kasin torí pé ipò tí òkú yìí wà ó ní lára ìbáda kátètè gba òkú yìí kátètè lọ sin tọ́ba wá jẹ́ pé òkú téèyàn ti sin ni a rí pẹ̀lú aṣọ tọ́dọ̀tí tàbí aṣọ yìí ọya mọ́ òkú náà lára pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tí ń wọṣọ àti ṣàkáàkiri ìbáda ibi tí wọ́n bá se òkú yìí sí tó bá jẹ́ pa mọ́bẹ̀ àwọn èèyàn ń hùwà ìdọ̀tí síbẹ̀ ká lọ túnbẹ̀ sí tó bá jẹ́ pé bíi tẹ́ ni wọ́n bá se òkú yìí sí ká sì sàárà fún ká sì sàdúà fún ẹ̀gbọ́n ká sì sàárà fún ká sì sàdúà fún. Àyàfi kágbá kádàrá òwe. Àyàfi kágbá kádàrá òwà. Àdẹ̀fi kágbá kádàrá òwe. Àyàfi kágbá kádàrá òwà. Ẹ̀rí ní ojú oorun ta bá rí òkú tó ti kú bóyá òkú yìí a rí ọwọ́sọ tó dáa inú àsọ funfun la rí ní o àbáṣọ tó gbajúmọ̀ ti spá sábà máa wọ̀ lójú ayé la rí tó múra dáadáa ní o ká máa fàdúrà rẹ̀ lọ́wọ́ ipò tí òkú yìí wà ipò tó dáa ni ká máa fàdúrà rẹ̀ lọ́wọ́ tàbá a bá rí òkú tó ti kú lójú oorun pé ń ṣàdúrà fún yàn tàbá a rí pé òkú yìí ń jọ́sìn inú mọ́ṣáláṣí ni ti ń kírun lọ́wọ́ ni àbí a rí ní ṣọ́ọ̀ṣì àbáṣáre láyé ibi tí tọ́da ti ń sin lọ́hùn ká máa fi àdúà ká máa fi ran òkú yìí lọ́wọ́ àyè ìfọkànbalẹ̀ ní ẹni náà wà àbí tí àbá wá sùn tó wá rí àwọn òkú tó ti kú tí wọ́n pọ̀ rẹpẹtẹ tó ta rí wọn tá a máa sábà rí wọn ní gbogbo ògbà bẹ́ẹ̀ wọ́n máa ń wá sọ́dọ̀ ẹni ní gbogbo ògbà kẹ́ni náà kọ́ máa ṣe sàárà dáadáa àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Tí òkú bá fún ènìyàn ní owó lójú oorun tàbí òkú bá gbàyàn nímọ̀ràn lójú oorun ìmọ̀ràn tí òkú yìí gbọ́ tí ó jẹ́ pé kèésẹ̀ kan kèésẹ̀ méjì lòkú yìí ń wá tó jẹ́ òkú rẹ̀ òkú olùkọ́ a máa rán yàn sí àwọn ẹbí rẹ̀ o tó sì jẹ́ pọ̀rọ̀ tó bá sọ a máa rí bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ la máa sọ pé àlá ọgọ́ o ẹni ọlálà lọ́gọ́ o tí òkú tó bá ṣàdúrà fún ẹ lójú oorun bí wọn náà bá jí tó bóyá ṣọ́ọ̀ṣì lọ́lọ́ ni ṣàdúrà fún wọ́n jẹ́ mọ́ṣáláṣí ni ṣàdúrà fún kò ṣe sàárà fún wọ́n á fàdúrà gidi ràn án lọ́wọ́
wa ri iyipada rere lenu okoowo re. Eleyo je part 1 a ma tesiwaju lori oro oku owo wa an fojo olojolo gbo awon to ti wa nipo ooto ipe aburu olomba mo ku oluju won ko wene kaka ko ti ku sugbon ti kadara ba ti ku oda bi ti eyan ba ra credit sori phone ni to ba ti lo tan otan ni afi ko ra sugbon ti ku bemi ba ti bo emi o si ra mo odigbere ni odigbere eni obi mo sai ni oku gbo eyin te n wa omo Olorun yo fun yin lo ma la albarika o le ayo so nu yin o eni kakurun o eni kakurun o adu agugu o gba o ona wo la o gbo en to niya abi baba lorun Olorun waju ti won koju si ohun lodo wo Olorun eyin ti won file ohun le awo omo rere ti won file Olorun ma se wa lomo ya o sa o ri pe awon elomi obi obi won ju meji lo to si je pe ogun ti n be laarin won o jogun yadayo belo ti won fe gbo ohun ara won de bi won fe te pase bata won mole gbo odile ti nkan bayi ba wa Olorun ba bo mi alaafia sibe Olorun ma keyin omo ya wa sira wa o Olorun ma keyin ara wa sira wa o ma fi ku da wa loro o ma pa wa bayi ya dagba ka dogbo ma je adagba ya ma da ma je adagba osi Olorun je agbaye si rere ti kaluku wa ori osin pe ma ja fo si saye ma ja fo are lugba je gba ororun fun wa egbe wa ba na jari bina egbe wa ba nlo jari bilo ohun to fi dani Olorun saanu wa Olorun duti wa go ku orun wa ba fi won saye dera ya sare ma fi je won o ma fi je won o ma fi je won o ma fi je won oruko mi lupo na ma ya dare Baba ogbon omo odo agba e darapo mo wa ni WhatsApp group ofe ni o e ba darapo mo e ma send the sticker e ma send the video link pe MTN lo won fun yin ni kini kan be ba technical e ma send the sinu group wa o je gbo e ma fi message ile fun mi o e si ma fi WhatsApp call pe mi o je gbo message ma npo fun mi o a ki ba mo e fe toju ara boya npa arun olojo pupe abi e fe bere nipa akose jaye e kan so wa jẹgbọ báyìí a sì dá wa lóhùn jẹgbọ dáadáa báyìí nọmba wo lẹ lè fi darapọ mọ wa +234 80 3298 3298 +234 80 3298 3298 àǹfààní ẹ̀ ń tọ́ wà ní nàìjíríà 080-3298-3298 tẹ́ ẹ bá pe nọmba yìí tí ọba lọ ẹ̀yẹn bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ bá ti bá mi sọ̀rọ̀ kọ́ńtírì tí n bá wà ń sọ fún yín pé nọ́mbà àbèrè àdúrà wọ́n gbà ayé wà o kò ní yí ẹ lẹ́ o òjò kìí rọ̀ wọ́n tà sí ilẹ̀ o olóore wọ̀ ní tà sí wà o ìran ẹyẹ ni kìí jèrè ọmọ ìran ẹja ni kìí jèrè ọmọ àwa á jèrè ọmọ wa àwọn òbí wa wọn ó jèrè àwa náà á gbà yín ṣe rere kò sí kékeré alákàtì ẹ nílé lórí o gbogbo wa á gbà yín ṣe rere wọn bá ń kọ́lé láyé á bá wọn kọ́ ni wọn máa ra mọ́tò bọ̀gìnì á bá wọn ra o ara ọdẹ wa o kò ní nira fún wa o ire o rí kàbìtì. Lọ́wọ́ kò má díyọnu lọ́wọ́ àìlówó lọ́wọ́ ajádìláyà bàbá ìjayà bó kó ni mọ́ra òpé kan má sọ̀rọ̀ ẹlẹ́yìn àìkó ni mọ́ra ìgbéraga mà ní lójú wọn èwo làwọn fẹ́ gbọ́ kí làwọn fẹ́ ṣe ilé ayé ogun ni àbẹ́ òbí kan ilé ayé ogun ni àbẹ́ òbí kan ilé ayé ogun ni àbẹ́ òbí kan bó bá ọba bó bá ọbọ lẹsẹ ènìyàn bí àparù lọmọ aráyé wá ilé ayé ogun ni àbẹ́ òbí kan
ilé ayé yìí ogun ni abẹ́ òbí kan. Ṣé ibi ilé ayé yìí ogun ni abẹ́ òbí kan. Bó o bá wá bó o bá wò ó lẹ́sẹ̀. Ènìyàn bí àparù lọmọ ará ayé wa. Gbogbo lo luwa lowo ire eda owo olorun luwa oye o to gbe ni aye o beba.